ogun ti eyan mo da laye olohun ni baba wa se jo da laye ke so gbo awon anu olohun ni emi won go to ni won ba bi se wa olohun je mi ogun si won lowo lowo won lagbara won mo yan lagbaye ke se nigeria bi gbogbo agbaye ta lo do baba wa lafin nigba yi baba baba do bale ni itu mo fi ko gbogbo ogun mi le fun odu anu ati yoruba ni sati gbogbo nti jeran o yoruba laye baba ni baba wa se jo do bale won ti ti mo kokon play eh ekeji mi beni Sunday Igboho Igboho sa beni kolo lodumare lodumare ko duoti ami abada mi no bo da won egbe won kan be ta mara gan awon omo amara gan gba crisis yen ta ba n be lohun lori oro won ni kemi no emi se omo yoruba ti o sa se han ke nu na ke emi na se kan fun ni Igboho tori kini ngba ti se ke mo fe gbowo ngba yen so ma le ni so ma le yoruba gbogun to ba se fun odu odu o bi olere ati to se konko ati to se gbangba ke se ka mo wa takura tori pe enikan joye kan enikan enikan ro rara ija jo jo mu to kin ran omo yoruba mo de ru eyin oto lowo oto nipo e mo ja ki pe o le o ja wa mo e gba dumo to emi ati boda won wa nsoro mo wa so fun boda won yen mu ni a ba jo ti mo ti mo Sunday Igboho ko semiri n ko semiri sugbon mo wa pada ro gege bi ojogbon se mo pin yan ba ja lagbara le yoruba awa yoruba na lo tare beni wo mo san kan orisirisi si ko ta ro le sise ko ta ro le siso in be lara ti ani olohun loju won lo beni beni eh gbadun mi dada beni baba beni ini oro ti o so pelu ala eh baba wa oni ofife ngba na ko si bi o ti bule ko ri baba laafin oni ofife beni baba wa ni ni jebu ode awujale be na ni nibe ni ara yan yoruba ni won be na ni kutonu ara won yoruba alade ni gbogbo won be lo gbo mo so be ka ki ka ki awon lekan lekan loki ogun baba okere saki gbogbo awon baba lanla ba won to ba ti je ran yoruba gbogbo agbara to ba wule ko ni o ma se o tu ku die ka to eni ke bo olohun lere bo lo ti se nke o ba se wulo se le se baba ti e ti se o pa ki esi ni ma baba wale ba oni ama aragbale ti ni aka gbalogbon o olohun ni je bo si se o mo si fi odu abe lohun fun Sunday Igboho odu a odu oti gbogbo ti ja ti se olohun ni jo sele si ah ko ni sele sa gbo awon aladu oti yoruba na labenu awon ko le yoju nitori o ko awon ko le yoju ti o si sa tile fun ina yoruba e pelu ogo olohun o ti amo ti won na leyin e ajaye le jalagbara olohun e ani fe ani telu bo bi owo gbogbo bi aba kusi olodumare o bo odu a o bo mole ah olohun o segun fun wa ah yoruba o ni deru eyin iran yoruba kan logun mo so ogun o koran wa ri ogun ni koran yoruba lagbara olohun so mo to nkan ni wipe oro ti mo nso lo ko kan ya sibe yen ni be mo be ki mo nlo abun ta seri mo fe soro tagiri yi fun awon to ba ni ile ijosin awon to ba ni ile ijosin tabi ile taja okowo nla won to ni shop abi to ni complain nla lo daju a so da won ni complain kekeke ise won to n tata o be ba lasala tu to ba ni ile ko da ko ye po rent ile na ni na o le se be olohun lo fi gbe laruge olohun lo fi gbe laruge ah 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 awon to ni ilewe ilewe la ah o gbo nkan e tun pade yin awon to ni ilewe olohun so doja ba ti se ni tagiri yi be yo se mu ni ma wo aye yan mo keke ma ba mi kalo ta wa kalo o re o ko ti ri alaba hun ri alaba hun to pe japa konu japa no tortoise ke college e ko moku fe ri boku oku be ni olohun ba si ri re ni baba wo le ko nu fara yan yan o tun na se gan ah bo ti jenu yo wa nbe bayi di tangiri ba yo wa nbe bayi yo wa nbe bayi se ti ri ba ale lo gba ti o to yi o gidi re ni ko fe to bayi se ri gba eleyi be ni asi to wa nbe ni pe mo ti mu itakun agba itakun agba mo ti fi gbo inu e se so pe kere kere la gba se gba igbo lowo onigbo be ni mo ti mu itakun jokun mo ti fi gbo inu e kere kere de jokun gba odan lowo olodan tani o ba mi gba le lowo won emi nikan ni won gba le lowo won won ma ka je maje wa do mi won akola mola won ni osiru mi mo le tani o gba le lowo mi iro ni ko si eni ti gba oni ti gba le lowo ni wakawaka lodo se ri ta se fi si ni se wa ri lodidi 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 lolugbo fi gbe tore igbere lodidi lodidi lolugbo fi gbe tore be ni igbere igbere